suniye oba alase jesu mo ba o je ki rowo kori suti kekendi atusi de bi ase de o eyin ni mama ba emi na le o mama ri lagbara eledumare e ka bo sori eto olowo sibi ni bi ti ati se onja bini bi wa e se won ba se ma nse ka ma so onja bini bi wa ta ma gba won ojogbon wa lokunrin lobirin aburo ni egbon ni omode ni abi agba ni lo ma wa sori eto yi lati wa se onje to ba sa ti je onja bini bi ta de nko eko ta nko bo ase nsi bi re mi ba mo ti ko gbo opolopo onje ejebu onje bu pe mo ti ko lori eto yi mi o mo se tele sugbon mo ti ko oruko temi ni Morayo Oluwa Seun Joseph omo baba alamo ti eyin ara le mo si mo ti rayo bi mo se rayo leyin na o ma rayo lori eto yi ewo alejo bi ti wa ni ikale bayi check mi gan won tin duro de wa ka se papapa ka se kini ka gbo je yen wa se bu kan ba wa to o alejo mi ti wa ni ikale mi o ni salaye bo se je fun yin nisi o di gba ta ba pada wa lati ibi ta nlo ka to so bon se je emi gan ma ja yin si bon se je to wa ti wa joko bayi ma so die fun yin ana ati se kini won so bon se je fun yin iwo yi o e ti ka lo soke lo a ni pe pada de mi lile mo won pe ti joko si pe a ko ni pe pada de mo ti royo wa fun lojojumo mo wa fun yin e ri pe emi gan fa koko soko mo ti pada si ori eto alejo mi bo se so fun ile kan pe won ti wa ni ile agbara won ti joko bayi won ti se to ati ja wa si alejo bi si mo so yi fashion designer ni won ah awon ile on fi awon geni ti won ga so bo ba se fe si wa fe kon fashion agbada kon fi se job suit kon fi won se e je jan si awon lo rele ti mo wo yi ti mo ro keke ti mo fi sita ta ko po ti mo kon ju alejo mi ti wa ni kale bayi e wo ko ti ma so ruko alejo fi ma kon dele so ruko won e ma ye kin e je ka se kini ka gbo latenu won straight alejo mi e ku kale atokun e de ku joko nle ah ah awon ara le le e wo awon ni temi bayi won ah awon ti rigele yin e rigele won e wo ki mo fe mo ruko yin mo fe mo lu se ti wa mo fe mo fe te se mo ti so fun won gbe yin gan ko ma dabi pe mo ti rayo o ma ma n gbe nkan e saraye ara yin owo kan mi ni Olayinka Ogunkoya mo jo mo bibi ilu Ogun state that is Ijebu Sagam amuni dara de ni mi hmm ba te so fun nisin pe ati Ogun state le ti wa eh be abi be lo ko le se so be ni so mo pe ni ipinle Ogun hmm ti awon ilu wa labe mo pe state ilu awon ilu to abe okuta awon Sagam mo mo nje ti won jo ni kaluku won je e wo won le abe okuta awon lo ni kini lafun awon lo tun ni ofada eyin da so mi pe Sagam le si wa mo mo si kokore mo mebiri ko bo mi wa ti ja si awon to se won yen o ki eyin fe se ikokore mo fe se so e to fun mi bayi pe ikokore ni ti Sagam be ni ikokore ba te ti peyin te so fun lori phone lanu pe ah e wa ikokore mo fe se nkan bayi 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 e wo awon mo ge Olowosibi won ti ba yin to table ni kitchen ba yara adanu e ma da ni se se tan mo ti se tan e so wala e fe se why don e se yara le ti won ni mo ti se tan awon ma se ni e ri o ti je won ni mo ti se tan right don won bu gas mi ni o e wo kitchen lati ma lo deep pelu mo ba se ma deep pelu awon alejo wala won ti ba mo se e mo ba se ma se e te mi le e pade wa ni yara adanu ke je kari bo se nlo láti wà báyìí ibi tí àti Olayinka kún fẹ́ ṣe ikokore gbogbo ẹni mo sì ṣe ìpètò fún wọn èmi gan mo ti gbá àwọn kan kalẹ̀ gan ẹ dáàbò wájú wọn à ń gbé nǹkan kalẹ̀ táà ní sọmọdé náà wọn ti wà níbí báyìí wọn dẹ̀ ti gbáradì wọn ti wọ apron wọn ti fi sí wọn ti rẹ pẹpẹ wọn tẹ̀ sí fún gbogbo ẹ̀ṣọ́ ọwọ́ wọn kó máa wọ nǹkan tí wọn ti rẹ́ẹ̀dì wọn gbáradì èmi gan ni wọn ti gbáradì ẹyin tẹ̀mí ilé ẹ jẹ́ ká nǹkan tí àti Yinka ní fún wa àti Yinka iṣẹ́ ìdọ̀wọ́ yín ka to be eka ko fun won wa a bere ka fo to imo to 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 le so eh ibe ko lati mo amen to mo nje se gugu ala mo wo fo ayo eh se fo won ni eyin lo ma fo won ni e wo ni se mi fe ba yin dana ni ele ba mi ma won kokon ni so mo ba fo mo gbe ra fu fo iyan ko le je ka ye ati de eh ba ta ti fo won wa ẹ máa ma ṣàlàyé kí wàá lè ṣe yín tẹ̀lé ẹ kí má. Ẹ gbàdá ti fọwọ́ wa tán sá máa bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn Yorùbá máa sọ wípé adébíṣẹ́ máa ṣe àgbọ̀ lẹ́nu. Wọ́n tún pòwe lórí iná dídà náà tún ti pòwe yẹn.
ki le wa ko ka leko dede fe bere e salaye fa wa ra le nkan ta fe se e ti lo pe ifokore na ni a ma ko be pelu isu ko se isu lasan isu ewura ni because ever lo normal isu ko ni fun yin kan te fe o but ever lo isu ewura e ma get taste isu ewura e ba se sowo ni shagam kini se I'm a bling bling o ti ya to ye awon ja kun e dey you know ko le fun o ti ya ko ye yin eja na no pe ti o ba se ounje ti o ba se eja nbe o ni make sense eh ko se ni lo dada eja te tu wa quality than erun jije bi ko si gogo wa ti man je erun ju se bi po mo yi ha o ni te ke ha se wa bi wu yi o ngongo la npe ni adunbe eh o fa ladunbe ni e ko ti toju e won pe nkan ta ba se ta ba fi yo o ma tele ni so to re la se ma fi yo si ede ede ino ede ni ede ni ede ino da bo mo prefer le le je e ko fine loju o ma bling bling no ah mo tun lo mo bling bling I won bling bling atata yi na ki lo bling bling fin be e won pe ata te de won fun ani ah ya ko ti ye ni ati nka wo a le jobi le ni o ma se de mo wo to ibole wa lati fe bere bayi a ma be pelu isu ya ma rin ni rin rin isu lo ku bayi be won ti ba yin gbe kale oju wo le wa fe lo oju eleyi o se sogbo oju ewo e mo oju eleyi ti ma kere as in o ti ma re ju bo ko ni fun wa ni nkan iyen ni ka wa lo oya e mi ba se ma please ye o le ba yin di mu ti a ma wo ya ti tan ka ma wo ri bayi mi mo sa ti dake mo wo yin mo yoju la seyin eyin awon ara ile ni kole fe koko ile te kan se kini bayi eyin ne wa ko o ti mo pa irin ni e ma wo ri ẹ mọ pa àwọn ìjẹ̀bú náà máa wò pa ọmọ wọn yìí kò gbọdọ̀ ṣe mistake ẹ rí mọ dáadáa a máa rí dáadáa tó máa smooth ẹ pé ó gbúdọ̀ smooth ayé bá ṣe ń ṣe o mo rí i ṣe yes ma pẹlẹ ẹyìn tèmi nílé ẹ ṣàtìrí pé wọn ń rin ikokore won won so pe se ewura ni won gbudo lo aya ni ti en ja e ni kilo fa ibi to fi rin yen o ti wo ejumo ko ma lo fowo bo won ate koko ti rin won ma fowo bo e ma won won o ti pe to ti rin to to won paro ati sagam o ma je kokore le go e je tu wo bi to ba de ni ni rin rin o rin rin e ku se oni ni ma pe yin e se jo lowo sibi e tun jo rin rin to be se tẹ̀ ń ṣe yìí ẹ kó ṣàdùn ó máa gba ọba ń lé ni it's not by rírin o mo mọ ẹ bá ṣe dùn náà ni máa di kòkò ni irú àwọn bíi iṣu mẹ́rin tẹ̀kọ́ wá tó yàn mélòó jẹ báyìí ó lè tó yàn mẹ́rin náà mẹ́rin tọ́ èmi àti ẹ̀mọ́ sí máa ń bí wọ́n ṣe da fẹ́mi lèmi máa ń ṣe lórí ètò yìí bí máa ṣe lò ó ẹ̀yin ara lè má dá mi lọ ẹ̀ ṣáà rí ẹ̀ kí ni sunra ìbí àmì ọ̀rọ̀ àmà tó bàbá máa jẹ́ mi ní sunra tí èdè àwọn àmàtó tó máa jẹ́ mi lọ. Ní rírin yìí mo ní pẹ̀sẹ̀ ti rin mẹ́ta náà ọ̀rẹ́dì bí ìṣẹ́jú mélòó ló máa gbà bá láti fi rin elé tán. Bí ìṣẹ́jú mẹ́wàá. Ẹ ti ní tọ́nù ó yẹ ẹrin ẹrin ẹ lẹ́múra kankan ẹ ṣáà wọ́wọ́ yín mo ti rí pé ẹ mọ̀ ń ṣe ẹ fẹ́ san owó àbí owó ló kúrà mi se papọ̀. Ẹ wá dúró kí ló ti funfun tó gbà tẹ́ ẹ̀ ń ṣe funfun ló já sí ó wá ti ṣe kọ́lọ̀ báyìí ṣé dúró jẹ́ ṣe ewúra ni. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé kọ́lọ̀ méjì lọ́lọ́run dá sílé ayé bẹ́ẹ̀ ló ṣe wà náà ní ṣe ẹni kọ́lọ̀ méjì iṣu gidi tẹ sọ pàkíṣe tó mi bá bẹ ṣe tó bá funfun tó bá pẹ́lẹ̀ náà ó máa change kọ́lọ̀ torí àwọn aráalé afẹ́ mọ̀ dí sẹ́ torí pé o ti pẹ́ ńlẹ̀ ló ṣe ti ní kọ́lọ̀ kì í ṣe pé bóyá o ti bàjẹ́ àbí kankan ṣe ṣáà ilé ẹ̀kọ́ nígbà tí wọ́n rí pé funfun ni wọ́n ti ń rò ló ní rírò ìdí ta fi ń rò báyìí ìkọkọrẹ nǹkan ta fi ń rò báyìí ni pé so that ó máa light kò ní tíìkì jù abẹ́ máa ní ìdí kọkọrọ ló tẹ́ fi rò ilé náà ọwọ́ ni bẹ́ẹ̀ ló ṣe jẹ́ oúnjẹ abínibí wa
pe amọ o boya kin ba yin gbe nkan kan na ke ma ronu eh ko si kokan te fe gbe kanu ta ba ti wo ton bayi e ma wa sanwo e ma wa sanwo wa e wo o mi re e ja ma yin busi e ku se yes And if you need tall one, you have you know, I'll be terrible. Come on, I'm not sure. Now, Pillow, you came free. I'm immortal to Dara. I'm going to show you, Mama, sorry, too. That's what Dano, Elia for what's the old Jim, Mama, for more really low dodge. He lost a goodbye. I managed Latin reports. I managed Latin shock out. I just the post to me. Kill my say, you want to know what she be. I only dot in the one. But my own girl, what she be 24 or 30 soon. I took her soon. I'm not too sure. I could see. That's all. She has this song. Oh, Jesus, you are left, man. I think we're at this show. My internal silo cook, man. And here on the bed, I'm not looking for nothing. You know, bad day left. Hey, ti be nkan lowo mi esi mo se ranti e ba ti mo ni ke ba o ti mo pe ma so ji pe te ti gbe latanu la won mo ge ti ba yin te kale e ba e o ti su ba le en le le ba tutu o ti te ba kale fun yin e ba ti te awon ara le awon temi le ton mo mo se n te ba e ro pe ma awon be ma stranga fun won kon gbo mi kan lokan bugari si o ti te ba ta ma ti gbe port wa kan lokan gbe ni je a ma wa data isin ah ata lori no life eko me abi ororo ata ni pa ma fun mi si e je ngo mi te fi sanwo so pe segbe te ma wa bu si ah npele o ninu kitchen lai si de wo mo yo boyan mu ho o e mo binu a ma de fun iseju meji eh kilo wa suku te ba ti leyin ele kile wa fe da si leyin ele a ma wa wa si dipo mo pomo le lo straight ben kilo se n da kokko gbe de e like ede te ti lo bling bling yen ti sa n gbe te n gbe ro gbe de le fe da si a ma so pomo wa e wo logun si sonu lori eto le ni ba eyin ara mi le e wo pe wa lo ni dot eyin ara le de mo pa ki so ni dot ni bi o e wo ni bo ewo lele bayi ah sa o ga ma son konu latekan kilo ti wa ku bayi a ma ni da ti ge pomo wa ah gan mo ran ti fe ge se fe re kekeke ni abe o ni a ko ma ge die o ti to beji ewo e sa gbo be o re mi gi ge lo ku bayi ben ti se ki bayi ge kon be se ge lo ki e mu dani ke ge ke se komo komo ah ma ki yin lo pelu e se tun ge kon mo e gan e ma worry o lutu ehe mo yen wa lele nge nile nile kini ah ara sagamu awa no e ah mo bo se lo bu gbe le fe ge ni no ele ti wa okay eni ele iwon bayin ti mo ge ti wa okay eh mo gbe ke ge nla nla na ka ri nu obe dada ah e je mo ko ye kuku mo ko te nse ta ba ti ge pomo wa ma wa da si ni okay kon ta ta be kan la ta ro te fe po si gan fi yan mu ejo lo te ba ki fun yo mi leyin a pele e bu si o ga ah eyin ara le e sa igbo se wu ka ta lori no la ta ro lori pa nse iko kokore na se sa nko bo se nlo te sa igbo won ki se ni epu ma kokko gbo ma din ata yen ni ga ma fi fi I'm not too dead, Jason. Eja. Ben. It will let you. You must take it to a cold and a cold. It will let be refund. So I'm not getting no. It will lay. Bala lele. A lady. Titus lele. Stop. Near the coast, you know, by Ben. Go back on. I'm not just. I'm buying me listening. Go little bit. E ma so fun mi ko te fe ki ba yin gbe ki mo ba yin gbe ki le o tun ku te fe da ede yen lo tun ku ba ede a ma tun sonu owo ni sisan mo ni mo ti sonu e ja ason si le e so o mi re
Olowosibi e sha ibase tin danu lati aro la nse la nro la ewo ah omi do reke lewa Olowosibi to kon ro ifokore yen ton ko ogo esi kon ogo ati debi ta ti egbejo bayi be ni se mo so fin ni yara danu le kan pe ati lo si tabili oje bayi se mi kan ti de gberade na joko pe ah eleni ma jo nje le ma tese ma so bo se nlo ni won ti wa lori joko bayi eyin temi mo pe en gbadun mi oruko alejo mi chef to wa lori eto loni ni chef salami olawale won ti gbara dibai won de ti setan ati taste konje tan je won de bu mark ewo alejo mi ti ma ja yin sin kan gele won ti yato won ba to gbo pon fe fun bu mark ba e ma ri won sin gele won ti yato e ko ko ki chef ka be ibere meji meta lo won kon ke yin ara ile ke le mo won chef e ka bo sori eto yi eyan ara ile e ku dede wo yi o e ku dede wo yi chef salami olawale e se ki ko ja yin si lori eto yi Olowosibi e ti meto te wa Olowosibi onja bi ni bi la ma se lori Olowosibi a de ma pe awon chef lati wa je wo won pe to ki le se o ka gba o lo se nlo se mo se to ra fe ko awon ara ile ni kan ti ko da e mo pe eyan ko ki mo ton latori e la se wa pe awon akeko to gboye ninu onje sile to nfo nipo onje sise daada ko ta ba se ton a ma gbe si waju won ma ye wo pe to se o dun se ko dun nkan to ye ko wa nbe wa ni be e de mo wo de bi mo se se roju yin gan yin ko tin wo onje ti wo pe mi a so bo se nlo e te ma so bo se nlo alejo mi ni o ti wa lori eto lawon lo si onje yi o wa lati ibolele ti wa yen na Shagam. Mo mo pe Shagam ni e ti aju won lati Shagam e bo se wa ko po won a Shagam Shagam mo si wa won de ti se oja bi ni bi Shagam mo tin ja yin si gan pe o ye ki ko bi lo yin pe gba ti mo ti da bi ni e ti ma mo ki le ounje to wa le yi Ikokore lele yi mo ti mo pe ma mo ounje wa lele yi ounje yin lele a ma nje lojojumo a wa je bu eyin je pe ma nje lojojumo so ti ma ni ke je te ma je be te kan se e le fun won ni score lori e le dada ma fe ke taste ka won ara ilele wo pa a kilode o ti e je ke to e je ka je ta ba je wa ma jasi
se ro ba yin dun tin e wa se ba egbon mi lo wa lori emi ti mo ti ri pe ti gbe leyin e ti mo tun tun gele yato emi mo ro ba ru ba yin le je tun we a koko rara akoyin pon sa ga run eyin se ti wa loju temi ba bu se se sa re le po re de re de e sa won ohun ko bu se si mi loju won wo mi loju ba emi I saw you call it you, Ikokore. Ikokore. Boy, I'm about to rip it. See, Bugwe. Ah, what? Chef, you see, better than gentle me, Abi. Abi. And you want to share some? Oh, take bring me share. Go out and wear me je. No more. And you let my gentle young boy let see. Hey, me a jacking Bugwe. He want to wash up in coffee. Chef, we so to Tony. And you let my gentle young let see. Oh, Danny, let you have Jenny. Have Jenny. Hmm. Hey, Richard. Chef. I'm going to go to the house. Titi. Am going to go to the house. I'm going to go to the when you say you ati je o na be bu chef mi gan na ti je akoko na wa ti de bayi o ibi ta lo la de yi ko ta se la taro a fe wo bo se ri e je ka be lo chef wa nkan ton resource si onje yi to na gan ti je chef o dowo yin ki le ro e fun wa ni mark e de son kan ti o wa ni onje se pe po mo eja to protein gbugbe wa to nfara lo to nsara lo re wa nbe ati ma se nsi koko be ni awon ara yi ti ko bo se nsi onje yi eyin ni ka fun wa ni mark ba ko te ma grade si Ikokore o ma nsara lori gan e sha bi se ri bi omo loyinbo ikokore ni mo nje eh nitori pe eja wa nbe ede wa nbe iru yi won ti wo epon wa momo wa nbe so o nsara lori gidi gan beni mo gbadun e gan beni e se jaba ni kin fun won ni mark mark tin ba fun won ba lo soke gan Amo idi e ri pe ba yen mi o fowo kan tori gari awon ala ehn pupa awon ala ibo no bi se kan pe gari jebu ti wa ti wa ni ma mi ba jogbe ba yen to pelu gbo e so mark tin fun won ni pe mo fun won ni 70% mark to fin e wa oke pelu e sure anu mi dun mo to bayi 70 an ko ba won abi won ma gba 200 gan Come on. Wait, she said, "What's wrong with you? Oh, what crash? I want new law. What she be? Oh, she bash man. She come what? Check it, Jai si. I jam it si. I go join you. What you? I want to see what's wrong with you. Oh man, check it. Oh man, fee. Signature on card. Oh, just want say, big book boy. No man, fee card. No read to you. Emma call you. Emma zone just says. Emma call you. Say it, but so don't pull any. I'm going to say, ogbonjayegi fashion designer ti gbogbo awon eyan pe yen o tun ti wa sibi na wa le mura sise kin gbe wa emi mama gbe wa na e sha ti ri e ti ri awon yi e ti ri bo se ko e ti ri siba e ro aba aba yin mo egba ki ma ja yin si oruko yin pe kokoko mo ri pa wo si le fi jo leka bo wo si le tun fi nkan kan Olayinka Olowosibi. Oh God. Oh yeah. Ilu. Ogun State. Ogun State. Kile se. No kuba. Kokore. Signature yin ni waju nbi. Oh God, hey, see if you can see any. Hey, let's okay. Do see. Ibini. Hey, let's see. Oh God, 70. Let's see. Hey, she. What's your wish? I'm not going. We're not going. Ka pe yin fe ti e wa gan inu wa ma ndun nitori na awon ti wa lo lowo osibe ore mi ni kan to eyin ni ki le ri be ki wa ko sara e ah Olowosibi na Olowosibi to n gbe ni mi o mo ti package e fun awon omo game won mo nkan package o ti package e fun egba e
shake the gun say what's for your love she pa mi ni kan ton ama ma re yin ba o she gun ni ami a dupe say what's for eto a de mo pe ta ba pe yin jo mi e tu ma wa 247 mo je ri e se gidi gan e ti mi olowo sibi e ma wo pe mo tun si so mo ti rayo sa pelu o ni ka jeran pele nu sugbon fo fun ni oyogbo be ni o wu mi kin wa pelu yin lori eto si ka jo ma foro jo mi to ru oro fun akoko wa ti lo e je ka dupe lowo alase golden tulip e mo pe bi ti mo ti lo lataaro awon lo ni e de ri bi gbogbo be se ni ti gbogbo ebe mo to se toni to wu ni kitchen gan ewo eriwo eri kitchen won da ko ye ki tun ma so fun yin mo dupe lowo won to je ki eto yi fo se fun wa mo se dupe lowo gbogbo awon ta jo sise yi lokoko to je ki eto yi se kini ko wa si imuse eyan ara le owo yin ni ke ba wa soro lori Instagram ni abori Twitter eyin e kan se kini e wa wa lo sori Instagram abi Twitter @olowosibi na ni abi e fe pe wa ni pipe ye e je ka bara wa soro pelu e mo text message e le ba wa soro lori 081 36 12 10 93 le ko si 081 36 12 10 93 e ti gbo mama reti ipe yin abi iwe tete ti ranse ko ni ju bayi lo lori eto emi destiny omo yin morayo oluwa seun joseph omo wa ba lamo teyin temi eyin olulufe mi pe ni motirayo o dagbo